o ya lo ni papapa Declan rise o bere ile wi alakobere iyen ni growing court school iyen ni agbegbe kan ti won pe ni Richmond iyen ni orile the United Kingdom a le ni pe agba ball o ye ibe na ni awon awon obi re oni won ti ipo dapo mo yi oni fe si ball alafesegba e won si se mini e won se meji won ro akun iyen sinu iko academy iko ti Chelsea iyen ni 2006 ni bi to si ti pegede to fi po jeka iyen ni asiko igba na iko ti Chelsea a le so pon gbona gege iyen lasiko igba na e ko nse togun be ni ko si nse tote lata ipe Roman Abramovich iyen babolowo iko Chelsea o sese gba isakoso iyen ni asiko igba na o fe je ki nkan nira iyen fun agba bolu to ba fe wo academy ko Chelsea lasiko igba na asiko gba yi na ni Jose Mourinho the special one olowo nu iko ti Chelsea wa